عثمان محمد الأول أمبيا يا حفظه الله وعاه فلان كوجي كياري أما فوا بلو دادا وانتي واني كالي لاتي ما باوا صوروني وباشا جدي أكتو دي كيال لانفاني لاتي كي ولي فليتفضل مشكورا معجورا. الحمد لله والصلاة والسلام على رسول الله بعد. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أقول فبعد ذلك سواني مسلمي أتون طالقين كرات قريفة النبي صلى الله عليه وسلم إن ترون بنات بأمانجك يفوبوا ألو بني سالكون كان نبي وا بني سالكون لاري أتيا وارد النبي وا تيان الصحابة لاري كي أولنا يقولون توقع كلوا النبي صلى الله عليه وسلم إذا قلت الكيامة أمي أنواسين إن كتي يوجيا كورنتا فيما باصر ونرو لي ونان إن كتوجيا ويكبي أه ọmọ kira pọ o náà ní ìpìlẹ ìsinmi tí wọn bá léèyàn nísinmi nǹkan ìnípìlẹ rẹ tí wọn bá lórí èèyàn pé nǹkan ìnípìlẹ rẹ ta lọwọ akọ wa jẹmọ ẹmẹjẹ àgbàgbé pé ètò wa yìí kò sẹni tí ò lè ṣàǹfààní ńbẹ o ṣùgbọn kí ni ìsìláàmù ń sọ ìlànsálàyé ńbẹ o ọrọ ìsìláàmù ò lànsálàyé ńbẹ ẹsìn wa ò lànsálàyé ńbẹ lọwọ afa tí anabi sallallahu alayhi wa sallam kò lójú oorun lórí kálíbà àsóyèrè pàdé ọba dẹdà jẹmọ ǹjẹ ń tá a fẹ máa sọ yìí ilé mi fi ń rí àwọn ọmọ mi dàgbà ǹjẹ ń tá a fẹ máa sọ yìí òun mo fi ń tonú ilé mi ǹjẹ ń tá a fẹ máa sọ yìí òun mo fi ń to ọfíìsì mi ǹjẹ ń tá a fẹ máa sọ yìí òun mo fi ń to ìsẹ̀mí mi ṣé ń la fi ń to mọ́ṣáláṣí ṣé ń la fi ń to àdúgbò ṣé ń la fi ń to inú ẹbí ẹnì kọ̀ọ̀kan wa kí ni nǹkan náà جاء في السنن دام ترمز في غير بإسناد حسن من حديث ابن عباس رضي الله تعالى عنه وارضاهما ان صلى الله عليه وسلم ان باب ابن عباس سورن جوكا ويبي ابواب لاني بي كنت رضي الله عليه وسلم انا بي بمي سيين كان اغن ني او جوكا بني زي بمي سيين كان اغن ان صلى الله وان دجو كومي با يا غلام يوم كيري نينو ادلا باوا انتي كامو لونجونا ني ويبي ابواب ابن عباس كي كوجو اومو ادو ميوا níjọ yẹn kì í kọdọ ọmọ ọdún mẹwàá anábì wá ní ìwọ ọmọ ọdọ langba yìí ya gulam irú ọmọ ọdọ langba yìí wọn alimu kakẹlimatin yanfaukallahu bihin awo biha n fi àwọn gbólóǹkan mọ lónìí tó o bá lè gbà mú tó ń wà lọpọlọ rẹ tó o bá yẹ jókòó ní ìsàlẹ ọkàn rẹ tó o wá fi ń selé ayé rẹ ọmọ nísìnyí o ihfadhillaha yàfọ́dùk nǹkan àkọ́kọ́ náà ni wípé máa sọ ntọ́lọ́ ń fẹ́ kí wọ́n máa ṣe máa jìnà sí ntọ́lọ́ wọn bá ọ̀fẹ́ kọ́ ọ má débẹ̀ yàfọ́dùk ọlọ́run wọn máa sọ fìdínìk nínú ẹ̀sìn tó fẹ́ máa ṣe ò ní kọ́wọ́ yàfọ́dùk fìdúnìyàk ayé rẹ kò ní rújú mọ́ ọ lọ yàfọ́dùk fìnọ́fsìk ìwọ gángan ò ní kọ́wọ́ ọlọ́run máa sọ yàfọ́dùk fìhálík ya fọdùkà fi alik kódà nínú ọmọ rẹ ìyàwó rẹ ẹbí rẹ ọlọ́run ó tún máa sọ mẹ́yọ́ ọmọ bá ọsọ àwọn nǹkan ní rẹ náà kí wàá ní nǹkan náà. ihfadhillah jẹ́ òtútù sọ fún ọ̀sẹ́ ìwọ máa sọ ìwọ ọlọ́run ní kọ̀rọ̀ àti gbangba tẹ̀jídù tùjáhà bìdómìtà tẹ̀jídù àmàmà kàmàjá àfìrìwáyàtì òkúrọ̀ ọ máa bá ọlọ́run lẹ́yìn tí ọ máa bọ̀ túlẹ̀ sílẹ̀ dìọ̀ ọ máa rọ́lọ́run wájú rẹ ìtumọ̀ ẹ̀ ni pé kí aburukọ tó pọ̀hùn ó dé ọlọ́run ọmọ bọ̀ kílíà rẹ̀ kẹ́nìkan tó pọ̀ kò bí tó gbà ọlọ́run ọmọ bọ̀ kílíà rẹ̀ ṣùgbọ́n ìwọ gangan máa sọ̀wọ́ ọlọ́run. bákan náà níbi ìsọwọ́ ọlọ́run yìí ìtọ́nà bùkátà dọ̀ rẹ̀ wọ́n ìdá àṣà alt tó o bá fẹ́ béèrè nǹkan fásitì alìlà ọlọ́run ọba ni kò máa bi léèrè lè anahu má min khaliqin illallah kò sẹ́ni tí ń dá nǹkan jọ ọlọ́run ọba lọ wà má mi mudabirin illallah kò sẹ́ni tí ń darí àlámẹ́rì jọ ọlọ́run ọba lọ wà má mi. kọ́dìrín alákùlìṣe ẹni tó lọ́ba lórí pé mo lè ṣe báyìí ọlọ́run ọba ni kí wọ́n á ló dé tó jẹ́ wípé tó o bá fẹ́ béèrè nǹkan o ò ní béèrè ọwọ́ ọlọ́run ọba jẹ́mọ́ ẹ̀jẹ̀ akọ́wò bíi ṣé mùsùlùmí ni ọ́ mùsùlùmí ni mí ta lọ mọ́ pé tó o bá ní ìdí nǹkan kí ló ń wá ń bi ìsàárè ìdádì yín kí ló ń wá ń bi ìsàárè àfa yín kí ló ń wá ń bi ìsàárè ìṣéwù yín kí ló ń wá ń bi ojú orí rẹ tó ìdáṣà alta tó o bá béèrè nǹkan tó o jẹ́ mùsùlùmí má gbẹ̀bọ̀ o bí lọ́wọ́ ọlọ́run ìdáṣà alta tó o bá jẹ́ mùsùlùmí fọ́lọ́run ọba ń tòótọ́ tó o fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́dọ̀ rẹ̀
ma pofo first alila olorun ni obi olorun se fun mi kilo ko pelu oruko mo mejeji ti mo ma fi ekole ma so leyun anu iya ni oni won ni oforuko re torun kankan ko si toruko se fun kilo kan pelu ile bi je bi o si abi ti ba se le kini kan eh kini kan ni abi o si ko si to ko pele to ba fe bere nkan iwo ma biroro olorun ba wa idha sta'ant fasta'in billah to ba wa won ro ida anta tadlubu li'ana la tatluba min ahadin illa min Allah nitori pe li anna Allah qadirun ala kulli shay'in wa man siwa huwa ajizun la yamliku li nafsihi darran wala naf'an fa kayfa yamlikuhu an ghayrihi gbogbo won ya to so won ba ko le sere lanfani o n gagara re ko le lanfani bakan na ko si le fara nira re kinu de to wa wa re lowo sodo eni to lagbara lati saanu re wa idasta anta to ba fe mata fasta in billah nabi ni ko ni o ma wese kilo fe fosesi faida wa idasta alt wa idasta ant to ba nwa o fe pasi fasta in billah olon ni o fu opo pasi olon dakun ti ba tin ka di o ma wori iwo lo kuku ji oye mo ngba ti nko mi ji o du lara mi dakun olon oba je story ko mo fi pa yagba nigba ya mi ngba ma fe kole wa idasta anta to ba fe ro pe o fe fe yawo fasta in billah ọlọrun ni o fi wa lọwọ kilo kilo wa mi po fe feyawo ọlọ yesewo kilo wa mi po we to ba je pe ye ntin bo yesewo lagbara leyin ọlọrun ni kilo ti o je president in Nigeria o ngaga tin bo wu seun lo yawo ko se fun re ah ko je president in Nigeria understand to ba wa lọwọ first in billah ọlọrun mi fi wa lọwọ wa alam ibi ati wa ri re o jama e wo awon oro bi en pe a laso tele re lo re ma anna li ummata gbogbo aye pata oko won ni obi won ni agbalagba ni o make ni o agbalagba ni o ara le ni o ara oko ni o la wujtama'at ala an yanfauka bi shay ti obun ba kojo ti an ni ore iwo la fe gbe fun oro yi iwo la fe gbe fun ipo yi iwo la fe gbe fun lam yanfa'uk illa bi shay'in qad kataballahu lahu laka won o le gbe le olo nkan kan bayi to ju ori aye ko le to won dodo re afi n tọlọrun ti kọmọ o le lu an sababi o ṣugbọn to fẹ fun ohun ẹnikan o le in ti o fẹ fun ẹnikan o le fun lailai gbogbo aye iba aparapọ jẹmọ iba wa naa re ni Nigeria wa yi lọtun losi kini kini o abira losi o wasa kankan o nigba tọlọrun ọba o sọ pe yoo debẹ so debẹ kuri debẹ tọlọrun ba si leyin o debẹ gbogbo aye iba ni o ni debẹ ọlọrun ni iwọ la fi ibẹ kesi nikan o n kalu fun owo obi to wa laye loni wo bi owa ofisi yin wo ba wa wo ko asasan gbogbo bawo yen ba se ri won gbeyan genge to bayi n tolo oba ni fun o gbogbo aye ibi an parapo ju be lo won fun oni visa america won fun oni citizen kini kini ko kore won ni won si lekun ka ba fun won se gbogbo n tolo abula bi se yen le kai igba to wonu ka ba ti o si wona allah akbar abuja li be na anabi wa tun ni tun lo re ma anan ummata law istama'at ala an yadruka bi shay gbogbo iba si kojo ti en ni wona fe pa won kojo iwo na fe pa lekun won kojo iwo na fe boro reru lam yadruk illa bi shay'in qad katabahu Allahu alayk ni lani je do loju ni koro ni gbagba re mo fi huwa mo ba joko la re tan ja yo bo be wi pe aye kan ko le fara ni o afi n to lo n ba koko n fe fi fara ni o e n to ba si koko n fe fi fara ni o to ba gbo wo enikan wa Ọlọ́run ti pé bi tí ó sì ọ yóò sì ọ ṣùgbọ́n àwọn èèyàn olùfẹ́ lò tó wájú ojú ọ̀nà òdodo wọn ó gbòó lọ́dọ̀ Ọlọ́run kápẹ́ lójú ọ̀nà àbòsí ni àánú òtún kò ti hàn lọ́dọ̀ Ọlọ́run àbúrò kankan bá ń fàdé kankan ò ṣẹlẹ́dẹ́ lẹ́yìn Ọlọ́run ọba àdẹ́dà rúfin àti làkìláàm ànábì ní gègé tí wọ́n fi ń kọ bí gbogbo nǹkan ó ṣe jẹ́ wọ́n ti gbé òkè tipẹ́ wọ̀já fati sọ̀rọ̀ ó ti kọ nǹkan lẹ̀ yín kì í ti gbẹ ibi tí wọ́n kọ sí náà wọ́n ti lẹ gbogbo ẹ̀ pa ẹnìkan ò lè dé bẹ́ẹ̀ wọ́n ti sílẹ̀ jẹmọ kí ló wáá fa mò ń sẹbi ayé kí ló fa mò ń sosólẹ gbogbo eléyìí wọn lọ bí ọsàn lẹyìn ìjọ kẹpẹ ìrìn ànábì àwọn àdúrà tá a máa ṣe òun tá a fẹ pé kí nǹkan ó chẹ́ńjì kí nǹkan ó rí bákan kó rí bákan ṣé kinní yẹn gangan ní ń dára rẹ kọńtrol ni àbí inú ntọ́lọ̀ ti kọ náà nàá wa ànábì inú ntọ́lọ̀ nǹkan ni o lágbájọ ọsàn àdúrà sí kò báyìí tí wàhálà bá ń ṣe nǹkan ò ní lọ lágbájọ èyí tí ọ̀fẹ́ kọ́ lọ ọ̀fẹ́ kó súnmọ́ òun ni èyí tí ọ̀fẹ́ kọ́ lọ ọ̀fẹ́ kó súnmọ́ ni èyí tí ọ̀fẹ́ kọ́ lọ ó ti fẹ́ kọ́ lékún ni èyí tí ọlọ́run ó ti fẹ́ gbogbo ẹ̀ pátá ọlọ́run ọba ti parí ẹ̀ nínú ẹgbà wa mi oníṣẹ́ ọlọ́run sọ pé ihfazillah máa ń sọ́wọ́ ọlọ́run ọba
ما سيري ما دباو تجلو امامك او بولون نا تو نو ما داري سيميري لو وان واجو فون يو ما بو تون قوري يو ما تو ناري يو ما داري ري سي بي دادا باكنا احفظ الله تجلو امامك او بولون بان واجو والو ما انما اصو ما اخطأك لم يكن ليصيبك انتو لنباني انتو باسلي تيو باو dapo olohun lori ko ni bo e wa nu plain plain ja iwo nikan wa la won pe ah ko bodo mari be agba fa ma ba ni gba ti wa la yi ko bodo mari be omo baba lawo ni ko bodo mari be omo adafa ni ko bodo ha olohun lo ni nkan o ni se wo e jo wa nbe ni wo ni ba lo e wa nu oko iwo nikan la nikan lo gbe oko nbe ah ko si ntojo o koda ki won fo ni nkan kan kemi ri omo so ba nkan ko in to lo nfe pelu re in lo ba se lasiko kini wa ni fun re nisimisi wa anna ma asabaka lam yakun li yukhtiaka in to ba bo iwo ni ani oba kon se le ye ni en ti o ba ni wo ni e wo nti baba wa wi won ni ofu eni ki se lumi e wo imoro owo nla ni sugbon sa wa duo ti nijo to de en ti ni o kaluku ere ni eni ko le so de ko mo lo e je fe pe nkan kan lerin enikan o le so di ekun e je fe nkan kan lekun enikan o le ba so derin eni oni npe ni itanu olohun ija ni bi imam n so lori mi nbari to ba di pe ka wa di pe ka ma tele sa ba be mo le won na ti pe ah ah ye legbo mo to pele na mo olo mo ti ba sa do nge mo to pele na mo olo ani ni pe ba ba mi ba bi o mi kan na so pe di odun kan na ko ba sa so kin go ba je pe imam gan ni akoko da oro ru ma lo ki lo ku ta fe ma wi anabi ni nto ba bo won ni obo ni ko le foru nti obo won ni oni bo ni ko le foru oda nigbo wa ma asiri eyo kan ninu pe enikan fe ko subu olohun wa tun lasiri si olo egberun tolohun tin gbe fu oto mo nko e yo ko to wa mo to wa lo fe ku le ayo ni fe bi o won se bi ni o ni wa ijari bayi nisin ni wa ma da gbe ru ni ni ma fo gbe epo ni ko sa so ah ka ko gbogbo olohun ba nsile fase joyi o mi ku loju saye gan mo nu o ba gbo nte tori edo party o mo wa se nkan mi lo tu o si le ri nkan kan si ati tolohun ba si kini o tolohun ba fe si wa alam anna nasra ma as-sabr lori mo wi pe ti en ba laran si o de fe da suru ni o baba ju lawa gbogbo so wi pe suru ki poju ti en ba na suru si nkan ti nkan ti to suru na ni to ti to kodini wa annal faraja ma al karubi ti en ba ni idunude ibanuje koko saaju na ju won so be o ti en ba layo de ekun saaju roju ori be o ti en ba ni irengbe de ongbe saaju roju ori be o ti en ba layo de ebi saaju loju ori be o gbogbo n to ba le gbe elemi oke da pe leyin re bayi idekunduku wa anna ma'al usri yusra lori mo wi pe ti an ba ni inira rin lo bayi idera ti de leyin re loju ese ti o pare bi eni pe ko si inira mo saaju jama en ti so aten ti ngbo se igun ta ko so lon lele en ti so se aten ti ngbo segun ta akosorun le inje le ni nbe lori ama wa ile o se wa lori omo ko ma se yawo ile o se wa lori omo muslimi ko ma sare kaaki nijo tolorun baba de lona ti ohun ro pe ko e kolorun o se bayi fun ijo ti o ba ti ro mo bi yo wa se damu ara re to si mo pe won o le fun lomo afira ti sanmo ijo ti o ba ti ilu yo wa se wa gbe sara re koja mo sadasi to si mo pe won le ni owo afi ti ba ko fun lati sanmo ijo ti ba nrerin yo se ro wi pe awon kan ni nbe ndi erin ti o ni gba pe nto lo nfe panu ijo ti ba nsekun yo se ro pe awon kan keni ko tun wa mo malaya ko gba wi pe gbogbo nti nsele si wa yi lekun ni o nidunun ni o awon kan lagbara ti jagba kuro lowo olohun ko lo won ma le kore control re ko je pe awon la won ma control re won ni ta le yin won na won aye e dakun iwo to nso ro yi e baye won na wa okan nu aye won na bẹ́ẹ̀ni nǹkan bá ní ayé ń ṣe èèyàn ní kò ṣe ọ̀rọ̀ burúkú kan àwa ìnáyàn láyé tá a jọ ń ṣera wa ọ̀sẹ̀ mi mọ̀ṣẹ̀ ọ́ iléeṣẹ́ ọ̀kan ṣùgbọ́n ká wá lánìyàn pé àwọn kan ń bẹ tó jẹ́ pé fúnra ọlọ́ngàn lọ́dá wọn sí gbàgbára rẹ̀ ọ̀kan mọ́
bẹ́ẹ̀yàn kírun tó kú mọ́ṣáláṣí tó bá gbẹ̀yìn pàdé ọlọ́run eléyìí ṣe mùsùlùmí o. ọ̀kàyẹ lẹ́wọ̀n lọ. ọ̀kàyẹ lẹ́wọ̀n lọ. jẹ̀mọ́ ẹ wá wo ọdún orí ọmọ tábìlì bá sọ̀rọ̀ yìí. ṣé báyìí ni ó rí nísàlẹ̀ ọkọ ọmọ ẹnìkọ̀ọ̀kan wa kó dé sùkú kọ́ máa jalè kó dé sùkú kọ́ máa jíwèé wo kó dé sùkú kọ́ máa dànkárú ṣé lè ní ó rí lẹ́nìkọ̀ọ̀kan wo dì lè ṣe ńláńlá mú ilá máa dalẹ̀ ẹbẹ̀ a máa jíwèé bẹ̀ a máa ṣàbùsí a máa ṣe nǹkan kan tó sì jẹ́ wípé ẹnìkan ò tó bẹ́ẹ̀ kókó ńlágbára láti yin ókè fúnra àwọn ẹnìkan ò sì lè lò rẹ̀ náà fúnra rẹ̀ eléyìí ni tí ó wà ń gbá ìyá mùsùlùmí tí èyí nísìnyí o ìjọ tí ọba tó débẹ̀ ìsinmi ọmọ lékun fún un ìjọ tí ọba tí ìsìn bẹ̀ yóò máa dààmú náà ni ọmọ o kọmọ o kò ní í sira rẹ̀ nítorí pé títóbi ọlọ́run kíkáǹkọ ọlọ́run tí ọba ti rájòjò kò nú ẹ̀mí ìfòòró lèyìn ọmọ fi ṣiṣẹ́ mi ọlọ́run jọ àtàwọn ẹ̀tẹ̀yìn dákun mọ̀jẹ̀ àrífòòró ká lè gbọ́ tán pátápátá lè dá sí lẹ́yìn ìwọ ọlọ́run ọba náà ọlọ́run dákun orúbùtò àlẹ́ àkùlù obìnrin ọlọ́run bùtò àlẹ́ àkùlù obìnrin ọlọ́run su ẹ̀mí wa mọ́ tiẹ̀ so mọ́lẹ̀ báyìí kọ́ mọ́ jẹ́ káàkiri ọ̀dọ̀ èṣù kọ́ jẹ́ pé bí n tọ́ ń fẹ́ ni wọ́n máa wà lọ́sàn lóru baraka allah fi na wa fikun wa salamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh.